Fámílì ṣọjọ́ bí lónìí o. Má lọ kí báyà lọ kí lé bàbá rẹ̀ o. Má lọ kí. ọkọ Adéníkẹ́ ní ṣọjọ́ bí lónìí o. Má lọ kí báyà lọ kí lé bàbá rẹ̀ o. Má lọ kí. Olúwafẹ́mi gbéra lẹ́ òní ìdè torí bá korí àkọni àfihàn lẹ́lẹ̀ gàràgà. ọmọ asọ̀gbà ibi ó bá wò ó mọ́ gbọ́ nínú ẹnu mi ẹ̀gbọ́n mi gbéra lẹ́ òní ìdè torí pín nílò lóko jí. orí rẹ̀ ò ní burú ṣẹ̀dá rẹ̀ ò ní gà àbọ̀dè. ọdún orógbó àgbó ọdún obì ọgórí àtẹ ìwòye àmọ́dún towó tọrọ tó pọ̀ ní lágbára oníbú ọ̀rẹ́ pọ̀rọ̀kọ̀tọ̀ bí ọ̀ka dúdú bíi kóró òṣì adọ́gbadé ní ọkùnrin ogun wọn ní ké sí lọ́wọ́ bí ó bá wò ó mọ́ gbọ́ nínú ẹnu mi. lónìí mo fẹ́ gbalẹ̀ àwọn bàbá rẹ̀ lọ owó dé ìrókò níṣẹ́ lé àwọn bàbá tó bí ọlọ́mọ gẹ́gẹ́. ẹrú yìí ní tọ̀ṣẹ́ ìwọ̀fà síta kẹ̀yìnkẹ̀yìn ọmọ orí láwẹ̀ ká tó wẹ̀ṣẹ̀ kẹ̀kẹ́ láwẹ̀ ká tó wẹ̀kẹ̀. ọmọ òjò pa mí ó pè rí máa gbọ́ nínú ẹnu mi ó pẹ́ wá ara mi. ọjọ́ tó jò pa lánàá kò bọ́ délé ẹ̀yìn odi nìkan ló pa ọmọ orí adé ooo. ọmọ òkúta mẹ́fà lálòdì àdìgún ìkọ́kọ́ mi lẹ́sẹ̀ lálọ́ ẹ̀ẹ̀kejì kọ́ mi lẹ́sẹ̀ lábọ̀ ìkẹta nígbà tí o mọ́dó kí ló wá ṣe mo rere adé ni mo wá kílé àwọn bàbá rẹ̀ ọmọ ládé ọba ládé agbadé àlùkò agbèfọ́ba aládé gbadé orí àdìmú agbèfókè ọmọ àtẹ mo níyàn nílé mo jàsẹ́ mo lépo nílé mo jẹ láfùfúnlé àwọn bàbá tó bí ọlọ́mọ ìgbẹ́kẹ̀lé ó yóò nínú pálọ̀ bàbá rẹ̀ gangan ọmọ ẹlẹ́fọ̀n lẹ́kùn pa ọmọ aródẹdẹ wọ́ mi ọmọ ọlọ́ta odò máa gbóhùn ẹnu mi ọmọ afẹjayẹja ni wọ́n ń pelé àwọn bàbá tó bí ọlọ́mọ ọmọ oníbà ẹkùn ọmọ wọmúwọmúwọmú lòrò òkè ọmọ kò ṣeé fọkọrọ kò ṣeé fàdárò bí òró wọn ò sì gbọ́dọ̀ kúrò níbẹ̀ ẹ̀yin lọ máa ṣàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni tó òróbìnrin rí ìgbẹ́kẹ̀lé bí ogun bí àyà ń bẹ ní àwọn bàbá tó bí ọlọ́mọ ọmọ ọ̀pẹ́ pọ̀ níbà máa gbóhùn ẹnu mi ìyẹn sí ilé epo ẹ̀gbọ́n mi ò sọdún èyí náà ó ṣèbí ìsìn lágbára oníbú ọ̀rẹ́ apá yóò ní ká ọ kó o wá pẹ́ láyé ojú rẹ̀ ò ní rí bi gbèdé ló ní kí lè máa wá ẹ wá epo ọ̀bọ̀ ló ní kí lè máa bọ̀ ẹ bọ̀ ìwò ní báwọn nájà wéréwéré ò ní báwọn nájà wàràwàrà orí rẹ̀ ò ní burú ìwò wá ní tọ́nọ́mọ̀ sáré ọmọ ò ní fàìsàn nìkà lágbára Elédùmarè ọba ó ní gbé sájò òkèrè ló wà yóò kórè òkò délé wá bá wa ní. ọkọ Ìyábọ̀ ó sọdún èyí náà ó ṣe tẹ̀mí ìsì nínú owó tọmọta ìlú tí ṣe bálẹ̀ ọ̀rọ̀. tètè rẹ bá já mo ní ọmọ mi kàn rárá o. èmi Àdùfẹ́ ni mò ń pọ́rí rẹ mi ò pé kó o kú. ìgbẹ́kẹ̀lé Sunday mi ò pé kó o nù rárá o mo fẹ́ kó o gbó bí olúgbógbó ti gbó ni. kó o gbó bí olúgbógbó ti gbó. kó o gbó bí àgbà kan àgbà kan eléyìí tó gbó títí tó fọmọ owó ṣe ń dè sọnù tọmọ owó gbó títí tó fi dókínì orí tó bá níta ló kọwé látẹ̀ẹ̀kan Àdùfẹ́ Ọmọṣẹ̀wà lèmi ń jẹ́ lúmọ̀ọ́rọ́ ni mi lúmọ̀ọ́ṣọ́ àjàngbòrò lógún máa ń ṣọ ọmọ àfigbó nínú nílé ológun ẹgbẹ́ ní mímọ́ nísàbí ọmọ gbòǹgbò àkàlà. bọ́mọ bá dára ó yẹ ká lè wí bọ́mọ bá sùn wọ́n ó yẹ ká lè sọ ìgbẹ́kẹ̀lé jọ bàbá rẹ̀.